Ibrahim ó mọ̀mọ́ kú ọdún ọmọ Bọ́lájí ṣe bí wọ́n ni mò ń pè ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọkọ ni òkú ọdún mo lọ síkú yédùn òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn bàbá mi náà ò mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mo ló gbọ́ bí olúgbógbó ti ń gbó wà á gbó bí olúgbógbó ti ń gbó nílé ayé ikú òjijì ó wá nípa ọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba Oríyọmí àríyọ̀ o. Ìbronado dákun mọ́ gbádùn tí ò jàre ọdún ẹ̀ lóde ìwọ onírèlẹ̀ ọmọ Gani àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ ìwọ òkú ní kú máhùn òbí rẹ̀ lójú ayé rẹ̀ ò wá ní doríkodò bí ẹ̀rọ afami àsìkò rẹ̀ tí ń wá Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò wàá mọ̀ rí ṣe ni àìsàn oníkan Ọlọ́run ọba mi òkú ní yí ọ lórí àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni ìwọ náà máa jèrè ara rẹ wọn òkú ní máa sáré rẹ wàá dàgbà wàá bẹ́gbẹ́ pé wàhálà lóòjọ́ ni iṣu máa jìnnà fún ọ̀jẹ̀ ni o ò ní sunkún lórí ẹbí bẹ́ẹ̀ ni ò ní sunkún lórí ara wàá dàgbà wàá dógbó nínú owó nínú ọlá ńlá nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́lọ́hùn ọba ìlọ́wádìílé àwọn bàbá rẹ̀ ọmọ Bọ́lájí jẹ́rìí o. Ibrahim dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹ́bí wọ́n lọ́mọ Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀ ló kú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹ̀ ló kú mẹ́dẹ́mẹ́dẹ́ mẹ́bí wọ́n lọ́mọ asàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó rò bí rere bí ogún bí ọgbọ̀n ayá ń bẹ́ ńlẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni Ìkòròdú tẹ́ẹ̀rí yẹn kò lálàrọ̀ kankan ìlú kékeré tó ju ìlú bàǹtàbàǹtà lọ ni mẹbí wọn lọ máa kẹnu gbó kẹrù ó bẹ̀rù ọ̀nà mẹbí wọn lọ máa gbọ́ àgbòrin ọmọ Ìkòròdú oríwu mẹbí wọn lọ máa wáyé mọ́ bá ti ìṣẹ́ wá ọmọ Ìkòròdú ọ̀gá ọmọ adọ́ba lókòkò mọ̀kòkò kẹ mẹbí wọn lọ mọ onígbò mámadé o bàbá yín ló nígbò máma wọ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ máa wò ẹ gbọ́dọ̀ rí òòṣà ìlú kú ni wọ́n ń pè báhùn àjòjì tó bá fojú ba ìlú kú ojú rẹ̀ á fọ́ túẹ́túẹ́ àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni àwo egúngún lóbìnrin lè ṣe àwo gẹ̀dẹ̀ lóbìnrin lè mọ̀ bóbìnrin bá fojú bọ orò á sì gbé ni mẹ́bí wọ́n lọ́mọ orò tí ń fi torítorí mẹ́bí wọ́n lọ́mọ orò tí ń fi tìrùtìrù mẹ́ta lomi Ìkòròdú ọ̀kan mímu ọ̀kan àìmu mẹ́bí ọ̀kan tó kù lórí rágólí sọ̀tà káàkiri nílé bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀dọ́mọ gangan ni Ibrahim mo ló kú ọdún ọmọ Bọ́lájí mo ló sì kú àṣeyẹ ni Ìbronado ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ǹjẹ́ tán bá ní ìta ní kọrin wíkí ọ̀la tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.